yìí gbogbo láńfíánù tó ń gbọ́ mi nílé àti gbogbo ojú tó ń wò mí a ò ní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ o a ò sì ní bùrìnbùrìn báwọn jíjọ́ ẹ̀sìn láyé ẹ ṣàmì o kẹ́ ẹ gbé itọ́ àmì mì torí mo ti gbé tèmi mì lọ́dọ̀ mi ń bì. Orúkọ mi ni Àjàó Olúwabùkọ́lá mi tí mò ń jẹ́ Yétúndé Eléwì. Mo jẹ́ ọmọ ilé Àrẹ̀sà, orílẹ̀ mi ni Àrẹ̀sà. Máa ń kọrin pé orin Àrẹ̀sà ni pé ọmọ Àrẹ̀sà ni mí epo olùgbòlùgbò, ọmọ Àrẹ̀sà ni mí epo olùgbòlùgbò. Àrẹ̀sà àjèjì ojú tìlà lọ bá rí ọlá, ọmọ epo dúdú ìgbẹ́ ẹ̀kọ́rọ, fèníṣẹ́pọ̀ òun fèníṣẹ́pọ̀ níbí ìrẹsà nínú, ọmọ wọlé òbúpo ní yámadẹ lára. Àrẹ̀sà dúdú lẹ̀gbọ́n pupa làbúrò, ojú ló fi dúdú tó fọmọ fún pupa. Àwọn ọlọmọ ọ̀pẹ mẹ́rìnlélógún tí kìjà Àrẹ̀sà ń gbélé ọkọ. Òní wọn ò lọ rèé wọ̀nyìn, ọ̀la wọn ò lọ rèé tẹ̀yìn, ọ̀túnla wọn ò lọ rèé ta á, jọ́mẹ́ni wọn ò lọ rèé gbowó á, jọ́mẹ́ni wọn ò lọ rèé ta á. Wọ́n finú wénú wọn wẹmọ fúnra wọn. Ọmọ ọlọ́pẹ̀ kan ọ̀jẹ̀gẹ́ ti rẹ́gẹ́, ọmọ ọlọ́pẹ̀ kan ọ̀jẹ̀gẹ́ ti rẹ́gẹ́ tó ti dìbòdò lájèjẹ́ ilé. Kò gùn bẹ́ẹ̀ ni kò kúrú, ọmọ elépo tí ń bẹ ní Modẹ, gbùrùgbàrà tí ń bẹ lọ́nà tàtà. Mo tún rí n tó kí sọsọ, mo dọ̀bálẹ̀ kéèbà. Ohun mẹ́ta lè wọ Àrẹ̀sà. Àkọ́kọ́, a kì í fi kékeré tí nílé ará Àrẹ̀sà torí pé ẹni bá fi kékeré tí rí ará Àrẹ̀sà yìí tí irú wọn di ni. Ẹ̀kejì, a gbọ́dọ̀ fi kékeré òfò nílé ará Àrẹ̀sà, ẹni bá fi kékeré òfò nílé ará Àrẹ̀sà ìbọra ní bárù wọn jẹun. Ẹ̀kẹta, a gbọ́dọ̀ fi agbada ríran jẹ nílé ará Àrẹ̀sà torí pé agbada nípìnlẹ̀ ọ̀rọ̀ nílé ará Àrẹ̀sà ó jàre. Gbogbo ojúgbà mi, gbogbo etí ìgbọ́ mi, ìtàn náà nu. Bí mo bá parọ́ kẹ́ ẹ mọ̀ já mi, màá láǹfààní láti dún bẹ̀yẹn náà. Mo wá fẹ́ sọ̀rọ̀ nípa ọjọ́ iwájú. Mo fẹ́ kéwì nípa ọjọ́ iwájú. Ǹjẹ́ mọ̀ wípé bí ìwọ tó ń wò mí yẹn àti èmi náà ṣe mọ̀ pé ọjọ́ iwájú wa ṣe pàtàkì, ṣe mọ̀ pé ó ṣe kókó. Ọjọ́ iwájú ẹni ṣe pàtàkì, ó ṣe kókó. Ohun gbogbo téèyàn ó bá dà lọ́jọ́ iwájú, ohun bá ti fi òwúrọ̀ ẹni ṣe ni. Ohun tá a bá ṣe lówùúrọ̀ ẹni ní oròyìn bọ́jọ́ iwájú wa ṣe rí. Bàbá àti màmá, gbogbo brother and sister tó ń gbọ́ mi nílé pátá, gbogbo omidan, gbogbo ọ̀sọ̀rọ̀, gbogbo mùtúmùwà tó ń gbọ́ mi nílé pátápátá porongodo. Ọjọ́ iwájú wa ṣe pàtàkì, ó ṣe púpọ̀. Ọlọ́mọge tí oníṣẹ́ kan ń fọwọ́ pa, bó bá ti jí lówùúrọ̀ kùtùkùtù, wọ́n á lé téńté sójú fẹ́rẹ́mù, wọ́n á lé téńté sẹ́nu fèrèsé, wọ́n á fọwọ́ dígẹ̀rẹ̀ láwùjọ wọn. Wọ́n máa sọ wípé bọ̀dá lámọrin tí ń kọjá lọ, ọkùn tàmọ̀dò tí ń ré kọjá lọ lójú pópó, ẹ̀yin sísà tí ń kọjá lọ, tó onílára márùn kó ogun mi, tó onísílẹ̀ márùn kó ogun mi. Ìgbà wo ló fẹ́ ṣèyí dà? Ọjọ́ iwájú ẹni ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ̀jẹ̀ amúra sí, mọ́ fọjọ́ iwájú rẹ pàǹtètè mọ́ kó mọ́ bá a dànù. Àní o mọ́ fọjọ́ iwájú rẹ lọ́wọ́, má ṣe fọjọ́ iwájú rẹ lọ́wọ́ kọjọ́ iwájú rẹ kó mọ́ bá a jáwọ́. Mo ké tó múra sọ́jọ́ iwájú gbogbo mùtúmùwà. Bùrọ̀dá, ẹ̀yin omidan àti bùrọ̀dá tó ń gbọ́ mi nílé tí ò níṣẹ́ kankan rárá tá à mú ṣe bọ́jí lówùúrọ̀ kùtùkùtù. Olóko ń roko, olódò ń rodò, èyí ọ̀nà kò yẹ, èyí fèrèsé kò mójútó, èyí oko àdúgbò kò ṣe. Kí ni kókó ọmọ mùtúmùwà tó ń gbọ́ mi nílé tí ò níṣẹ́ kankan à ń fọwọ́ pa? Ọjọ́ iwájú ẹni ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹja jára mọ́jọ́ iwájú wa, ẹja pọnmi sílẹ̀ dòǹgbẹ. Ohun tá a bá fòórọ̀ wá ṣe òní oròyìn ọjọ́ iwájú ẹni bá ṣe fẹ́ tó. Gbogbo mùtúmùwà tó ń gbọ́ ní nílé pátápátá, ẹ jẹ́ ká ṣàkóso lórí ọjọ́ iwájú wa kó lè bá rọ̀ wá lọ́rùn nígbẹ̀yìn. Yétúndé Eléwì lèmi ń jẹ́. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, òun fọ fún ní òjẹ́. Ká túnjọ mọ́ gbọ́ra wa láyọ̀ láyọ̀.